Kí wa, ẹ kú àbọ̀ sínú ìdánilẹ́kọ̀ọ́ àròkọ àti àkàyé ní èdè Yorùbá. Lónìí, ohun tí a ó máa sọ̀rọ̀ lé lórí ni ìmédèlò àti ìgbọ́rọ̀kalẹ̀. Nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, kí ni à ń pè ní ìgbọ́rọ̀kalẹ̀? Ìgbọ́rọ̀kalẹ̀ òun ni ìlànà tí pèdèpèdè tàbí òǹpèdè tàbí àmẹ̀sọ̀rọ̀ tí ó gbà láti fi báni sọ̀rọ̀ tàbí láti fi gbé ọ̀rọ̀ rọ̀ kalẹ̀ tí ó fi múni lọ́kàn ìyẹn àwọn tí ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀, òun ni à ń pè ní ìgbọ́rọ̀kalẹ̀. Nígbà mìíràn, òǹpèdè ó máa ń ṣàmúlò àwọn èròjà tí yóò mú kí ọ̀rọ̀ rẹ̀ kí ó dùn létí àwọn olùgbọ́. Èyí gan-an ni Yorùbá ń pè ní ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀. Ìyẹn ni nígbà tí òǹpèdè tí ó bá ń ṣe àmúlò àwọn èròjà tí ó dára, tí ó ń mú inú àwọn olùgbọ́, tí ó ń mú wọn dùn, tí wọ́n fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ tí ó ń sọ, tí ó parí ọ̀rọ̀ tí ó dàbí pé kí ó má lọ. Èyí ni Yorùbá ń pè ní ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀. Kò sí tí ibi tí a kì í ti rí irú èyí. Ìbá ṣe ìlànà a fẹ́ kọ ọ̀rọ̀ sílẹ̀ ni o, tàbí a fẹ́ dúró kí a sọ ní ẹnu ni o. Kò sí ibi tí a kò ti lè lo àwọn èròjà tí ó máa ń mú kí ọ̀rọ̀ wa kí ó dùn gbọ́, kí inú àwọn olùgbọ́ kí ó sì dùn sí. Lára àwọn èròjà wo ni ó wá lè mú kí ìgbọ́rọ̀kalẹ̀ wa kí ó dùn gbọ́, kí àwọn ènìyàn kí wọ́n máa wò wá gẹ́gẹ́ bí ẹni tí ó ní ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀. Lára àwọn èròjà tí a mẹ́nu bà yìí ni ìkíni. Ó jẹ́ ọ̀kan lára àwọn èròjà ìgbọ́rọ̀kalẹ̀. Ìjúbà ó jẹ́ ọ̀kan lára èròjà ìgbọ́rọ̀kalẹ̀. Bákan náà ni òwe àti àkànlò èdè. Ó jẹ́ ọ̀kan lára èròjà ìgbọ́rọ̀kalẹ̀. Ìfira ẹni hàn, ìyẹn náà ó ṣe pàtàkì. Àwàdà àti àwọn èròjà lóhùn àbáláyé. Ẹ jẹ́ kí a ṣàyàrí wọn ní ṣókíṣókí. Àkọ́kọ́ nínú èròjà ìgbọ́rọ̀kalẹ̀ tí mo sọ, òun náà ni ìkíni. Tí a bá fẹ́ ṣe yálà àwọn tí ó ń ṣe ètò, yálà ní orí tẹlifíṣàn tàbí ní ibikíbi ni, ìkíni ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn èròjà tí olùsọ̀rọ̀ tí ó gbọ́dọ̀ ṣe kí ó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Nítorí Yorùbá wọ́n máa ń sọ pé ẹni tí kò kíni kú ilé, ó pàdánù káàbọ̀. Ìyẹn fi hàn wípé ìkíni ó ṣe pàtàkì. Ìkíni tí a wá ń sọ yìí kò ní òfin kan tí ó wà ní àkọsílẹ̀ tí a ní láti tẹ̀lé tí a bá fẹ́ kíni. Ṣùgbọ́n eléyìí ó wá dúró lórí bí a ṣe ní ẹ̀bùn àti sọ̀rọ̀ sí. Ẹlòmíràn tí ó bá dé ojú agbo bóyá ó fẹ́ ṣe ètò, bóyá láàárọ̀ tàbí ní ọ̀sán, a fi àjàsà a fi sí. Ẹ ó máa gbọ́ ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́, ọ̀dẹ̀ ọdún bí, àlàáfíà kọ́lẹ̀ wà bí. Ẹ ó rí pé ẹni yìí ó ti fi àjàsà sí. Ìyẹn ìkíni. Èkejì nínú èròjà ìgbọ́rọ̀kalẹ̀, òun náà ni ìjúbà. Ìjúbà ó jẹ́ ọ̀kan lára àwọn ìlànà tí àmẹ̀sọ̀rọ̀ tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó gbọ́dọ̀ mọ àpádélùdé rẹ̀ tí ó bá fẹ́ ṣe ìgbọ́rọ̀kalẹ̀. Nítorí Yorùbá bọ̀ wọ́n ní bí ewúrẹ́ wọlé tí ò júbà, á di ẹran àmúso. Tí ó bá sì ṣe àgùntàn ló wọlé tí ò júbà, á di ẹran àmúso. Nítorí náà ìjúbà ó ṣe pàtàkì. Kì í ṣe kí a tẹnubọfọ̀ tàbí àyájọ́ tàbí ewì àwíṣẹ nìkan ni ìgbà jíjú. Ohun tí ó ṣe pàtàkì ni pé kí a bu ọlá fún àwọn olùgbọ́, àwọn àgbààgbà tí ó wà ní ìkàlẹ̀, pàápàá àwọn ajúnilọ. Púpọ̀ nínú àwọn tí ó ń ṣe ètò, wọ́n ó júbà Ọlọ́run, wọ́n ó júbà àwọn àgbààgbà tó wà ní ìkàlẹ̀, wọ́n ó júbà àwọn tí ó kọ́ wọn níṣẹ́. Nítorí náà ìgbà jíjú ó ṣe pàtàkì. Lẹ́yìn ìgbà jíjú, òun ni ìfira ẹni hàn. Kí a má ba fi ojo pòjó ẹni tí ó fẹ́ sọ̀rọ̀, ó di dandan kí ó fi ara rẹ̀ hàn láàárín ibi tí ó ti fẹ́ ṣe ètò. Sọ̀rọ̀sọ̀rọ̀ tí kò bá ní ẹ̀bùn àtinúdá nìkan ni ó máa ń dé ibi tí ó ti fẹ́ ṣe ìsọ̀rọ̀, bóyá tí ó fẹ́ ṣe ètò tí yóò ní orúkọ mi ní Lágbájá, ọmọ Lágbájá. Ṣùgbọ́n tí a bá rí sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó ní ẹ̀bùn ọ̀rọ̀ dáradára, ó máa ń fi àtinúdá sí bí ó ṣe ń ṣe àfihàn ara rẹ̀. Nínú orí ètò kan tí a máa ń wò ní a máa ń gbọ́ lórí rédíò, olóòtú ètò yìí tí ó bá fẹ́ ṣe ètò yóò ní èmi ọmọ yín o, olólùfẹ́ yín, àbúrò yín rè o, ọ̀jọ̀gbọ́n nínú àpèdè, Adéwálé lèmi jẹ́ o, ọmọọba lóde òròkì, ọmọọba lóde Òṣogbo, Òṣogbo òròkì, ọmọ àsálà. Ẹ ó rí pé ẹni yìí ó ti fi ara rẹ̀ hàn.
wọn ò lè fi òjò rẹ̀, wọn ò lè fi pe òjò. Yàtọ̀ sí èyí, àwọn èròjà alohùn àbáláyé ó tún wà nínú àwọn èròjà ìgbọ́rọ̀kalẹ̀ tí a lè ṣe àmúlò nígbà tí a bá ń ṣe ìgbọ́rọ̀kalẹ̀, tí ó lè fi wá hàn gẹ́gẹ́ bí ẹni tí ó dáńtọ́, tí ó ní ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀. Lára àwọn èròjà àbáláyé wọ̀nyí ni wọ́n máa ń mú kí ìgbọ́rọ̀kalẹ̀ wa kí ó dùn dáradára. Iṣẹ́ tí kì í sì ṣe iṣẹ́ tí ó kéré ni àwọn èròjà alohùn wọ̀nyí tí wọ́n máa ń ṣe nínú ìgbọ́rọ̀kalẹ̀ wa. Mo rọ̀ wá nígbà mìíràn tí a bá fẹ́ ṣe ìgbọ́rọ̀kalẹ̀ ní ibì kan, ẹ jẹ́ kí a gbìyànjú kí a lo àwọn èròjà ìgbọ́rọ̀kalẹ̀ yìí. Ẹ ó rí bí wọ́n ṣe máa kan sára sí wa gẹ́gẹ́ bí ẹni tí ó ní àtinúdá, tí ó sì tún ní ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀. Títí di ìgbà mìíràn tí a ó tún máa pàdé, ire lójú wa yóò máa rí. Ó dìgbà.